kú dédé ìwòyí o ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi. Ẹ káàárọ̀ olùkọ́ wa. Ẹ fìdílé nǹkan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé lẹ́ẹ̀kan lọ́sẹ̀ la máa ń láǹfààní láti kẹ́kọ̀ọ́ nípa ohun tó ní í ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá. Àmọ́ ṣé ẹ rí tọjọ́ tòní yóò légbà kan yóò jù ọ̀mí lọ. Torí ohun tá a mọ̀ gbé yẹ̀wò orin kan ni eléyìí tó ti wà látọjọ́ pípẹ́. Lúbúlúbú ta ni ó rọjà bó bá dalẹ̀? Èmi ò lọ. Lúbúlúbú ta ni ó rọjà bó bá dalẹ̀? Èmi ò lọ. Gbowó bá ń rayò olókun bọ̀ bó bá lọ. Èmi ò lọ mọ́. Gbowó bá ń rayò olókun bọ̀ bó bá lọ. Èmi ò lọ mọ́. Kí ló wá dé? Kò sí nǹkan kan. Kílódé sẹ́? Kò sí nǹkan kan. Ǹjẹ́ o bú mọ́? Mo bú mọ́. Kí ló ń jẹ́ mọ́? Ìmó A'dé. Kí ló ń jẹ́ Adé? Adésípò. Kí ló ń jẹ́ Pò? Ipòṣé rẹ̀. Kí ló ń jẹ́ Ṣẹ́rẹ́? Ẹrẹ ọ̀mọ́yọ̀. Kí ló ń jẹ́ Ọmọyẹ? Kí ló ń jẹ́ Àkókó? Àkókó Òrìṣà. Kí ló ń jẹ́ Òrìsà? Òrìsà Alayé. Kí ló ń jẹ́ Alayé? Alayé Alò. Kí ló ń jẹ́ Ọlọ́run? Èkòló. Kí ló ń jẹ́ Èkòló? Èkòló Ajúbà. Kí ló ń jẹ́ Ajúbà? Ajúbà Arẹrẹ. Kí ló ń jẹ́ Arẹrẹ? Kí ló ń jẹ́ Mògún? Mògún. Kí ló ń jẹ́ Onírè? Onírè Afọn. Kí ló ń jẹ́ Afọn? Afọn ẹ̀yẹ pè. Kí ló ń jẹ́ Ìyé? Ìyé Àṣá. Kí ló ń jẹ́ Àṣá? Àsá Òkè. Kí ló ń jẹ́ Òkè? Òkè Ilè. Kí ló ń jẹ́ Ilè? Ilè Òwú. Kí ló ń jẹ́ Òwú? Òwú Aṣọ. Kí ló ń jẹ́ Aṣọ? Aṣọ òró ìgbìmọ̀. Ẹ sọ pé bàbá yín rògbò èmi. Ẹ má sọ bẹ́ẹ̀ mi, ìyẹn sọ bẹ́ẹ̀ fàgbàlagbà. Ìrìnàjò náà ń pè bẹ́ẹ̀.